Parọ́. Má ṣe parọ́. Kọ. Kọ ìwé. Ago. Ago mélòó ló lù? Ago. Ago máa ń jẹ́ kí a mọ àkókò. Àkókò. Àsìkò ti tó. Òótọ́. Ṣé lóòótọ́ ni? Irọ́. Ò ń pa irọ́. Irọ́ ni èyí. Ìdánwò. Mò ń kọ ìdánwò mi. Olùkọ́, alàgbà ń jí iṣẹ́ mi wò. Alàgbà, ṣé lóòótọ́ ni? Irọ́ ni olùkọ́. Mi ò jí iṣẹ́ wò. Mò ń kọ iṣẹ́ mi fún ara mi. Irọ́ ló ń pa. Ìwé mi ló ti ń jí wò. Olùkọ́ mi ò jíwèé ẹ̀ wò. Aago ọwọ́ ẹ̀ ni mò ń wò. Kí ló dé tí ẹ fi ń wo aago ọwọ́ mi? Mo fẹ́ mọ iye aago tó lù ní. Alàgbà, àsìkò ti tó láti kọjú mọ́ ìwé yín.